subhanahu wa ta'ala, the Jannah on our behalf will intercede and ask Allah to admit us into paradise. And that's why the Prophet sallallahu alaihi wasallam, what we say, and we find the reference in the Quran as well, Allahumma Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasana wa qina adhaban nar. Save us from the punishment of fire. So all these are very important for us as reality for us to understand the importance of our belief in the last day, and that is the essence of it. We are working with the end result in view. We are, for a Muslim, it's not that the means is not the end justify the means, but the means equally justify the end. We start our life, we start our day, we start our month, we start our week with what is it that I want to achieve? I want to achieve paradise. So what are those things that I must do to attain paradise? Wa iqamus salah, wa ita'uz zakah, wa sawm Ramadan, wa hajjul bayt. Those are the pillars. Then the building blocks: refraining from backbiting, gossiping, causing rifts between two loved ones, earning unlawful way of livelihood, being engaged in haram things, consuming things that are destructive to your organs, not giving enough rest to your body, not eating healthy. All these things are all constitute ibadah. These are the things that a Muslim must be conscious of. We ask Allah Azza wa Jalla to make it better understood than the way it has been said. And finally, the rational proves Allah has the ability to rejuvenate all creatures after their death. Since recreating them is in no way more difficult than originating them, reason does not reject the ideas of resurrection and reward. Reason negates only what is impossible, such as the accord of two opposites or contradictions. But this is clearly not the case with the idea of resurrection and accountability. Ní ọ̀sẹ̀ tó kọjá pé tá bá wo ìgbésí ayé gan, ìgbésí ayé tá bá gbìn àgbàdo àkọ́kọ́ rà kó tó di pé kí ni ó fúrúgbìn. Quality àgbàdo tá bá dẹ̀ gbìn àti quality ilẹ̀ tá bá gbìn náà, òun náà ló máa padà yọ fún wa. Tá bá gbìn sílẹ̀ tó lọ́ràá, tá fomi sí, tá ṣe wàhálà lórí ẹ̀, a rí pé àwọn èso tó máa tara àgbàdo náà jáde yóò ṣàǹfààní. Ìṣiròṣẹ́ wa náà nìyẹn. Ìgbìyànjú tá ṣe àbọ̀ ẹ̀ náà lárí yẹn náà ni, ẹ̀san ẹ̀ náà ni. A rí torí pé kí ni àwọn àgbàdo tá máa rí yóò yọ ọmọ bùlùkọ̀. Ṣùgbọ́n tá bá kọ̀ dá ṣe wàhálà, a kàn rí mọ́lẹ̀, àwẹ̀ tiẹ̀, àti ẹ̀wọ́rúlẹ̀ tá fẹ́ gbìn sí. Gbogbo ẹ̀ náà ló lábọ̀. Gẹ́gẹ́ bí àwọn àfáà yìí máa ṣe pé tó máa wọlé náà yóò ṣe wàhálà. Ẹni tí ó wà lójọ́ náà yóò ṣe wàhálà. Ǹjẹ́ wá da ká ṣe wàhálà ká tún wá pòfo. Ọbẹ̀ Ọlọ́run jọ̀ọ́ rí ọlọ́mọdé àpòfo, ọlọ́mọdé àròfo, ọlọ́mọdé agúnlẹ̀sẹ̀ bùtí òfo bó ṣe wọn kéré mọ́. The second one, due to Allah's obvious wisdom in the affairs of his creatures and the competition in every sphere and realm of life, it is unlikely that the creatures will not be resurrected after death, ending the short earthly life to requite them for their goods and evil deeds. And finally, the blessings and hardships of the earthly life alone testify to the existence of another life in another realm, full of justice, good, perfection, bliss, and hardship, all greater and more encompassing. For this life, with its bliss and hardship, would not resemble that life, except as a mere picture of a palace resembles a magnificent palace in reality, or the comparison between a luxurious garden
and that of a small leaf. Àbí Ọlọ́run jọ̀ọ́ jàre, Ọlọ́run jẹ́ kí àgbọ́yé ọ̀rọ̀ náà kó ṣe wá ní àǹfààní. Subhanaka Allahumma bihamdik wa ashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa natubu ilayk. Wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ìbéèrè. Questions? Pẹ̀lú ògo Ọlọ́run ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ kí Ọlọ́run ṣọ́ wa tayọ, a máa dúró lórí àlàyé tí a ń ṣe láti wo àwọn nǹkan tí ó máa jẹ́ kí ìjọsìn wa kí ó nítumọ̀, kí ó ní ipa nínú bá a ṣe ń ṣe, kí ọkàn wa sì wà ń bẹ̀ bákan náà ju bá a ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Òun náà nípa fẹ́ gbìyànjú láti ṣe àlàyé àti ìtumọ̀ gbogbo àwọn oríkèéríkèé irun wa, àwọn gbólóhùn tá à ń sọ àti àwọn nǹkan míì tá à ń sọ, tá à ń ṣe ládùúrà, tá à ń sọ ní lárúbáwá tá à sì mọ̀túmọ̀ ẹ̀. A fẹ́ gbìyànjú láti kọ́ra wa kí ó lè máa jẹ́ kí ọkàn wa kí ó wà nínú nǹkan tí à ń sọ jù bẹ́ẹ̀ lọ. Èèyàn kan náà sókè, Alájà Mariam Davis, I think. Salu ala Nabil Karim. Sallallahu alaihi wasallam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhaji ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá wa bẹ àwọn jọ̀mọ́ kí wọ́n jọ̀ọ́. Ju tá bá gbọ́ kútúbà Jùmá lọ́wọ́, kí wọ́n jọ̀ọ́ kàn try láti bá wa mute phone wọn. Then discussion tá bá fẹ́ ní, even though tó jẹ́ pé inú ilé oníkálùkù wà, either ká mute or ká kúrò ní tòsí ibi tó jẹ́ pé a máa interrupt kútúbà tá à ń gbọ́ àbí àdúrà tí wọ́n ń ṣe. A wà lórí Zoom, kì í ṣe pé à ń gbọ́ kútúbà, kì í ṣe pé a wà ń bẹ̀ láti máa ṣeré àbí láti máa wo movie. K'Ọlọ́run ń ṣàánú wa. Gbogbo wa ń péjọ sí mọ́ṣáláṣí, àtún wá péjọ sí mọ́ṣáláṣí. A lot of things ó ń bọ́dà oníkálùkù pé ńjọ́ wo ni gbogbo pandemic yìí ló fẹ́ lọ. Opportunity tá tún wá ní tí wọ́n máa ṣàlàyé nǹkan fún wa, tí wọ́n máa fi yé wa. A lot of things ló yẹ pé èmi I for one mo fi ra mi ṣe example tó jẹ́ pé mọ́ṣáláṣí bíbá yìí ni mo ti lẹ́ẹ̀nẹ̀. Wọ́n jọ́ títorí t'Ọlọ́run kàn yé disturb tí wọ́n bá ń ṣe kútúbà lọ́wọ́ àbí bóyá wọ́n ń ṣàsálàtì lọ́wọ́ ni. Kàn jọ̀ọ́ kàn bá wa mute phone wọn àbí kẹ̀kan excuse ara wọn. Assalamu alaikum. Wa alaikum salam. Ẹ ṣeun gan ni Ọlọ́run kó bá wa san ilé ẹ̀san rẹ̀. I mean, the incident on Friday was so obvious. The noise in the background, even àwa tá wà ní mọ́ṣáláṣí, ó ń disturb wa. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run gbogbo àwa tí ọ̀rọ̀ ìbá báwí, ẹ jẹ́ kí a pera wa sí àkíyèsí, ká sì ṣe àtúnṣe. On a second note, even though that is not an excuse, it was a deficiency on our side. Láti máa send because YouTube la máa ń lò in the past, but we were not able to set up the YouTube on time, and wọ́n wá ṣe Zoom yẹn, but by whatever medium, àǹfààní tá a ṣe log out, tá a ṣe fàsìkò yẹn sílẹ̀ náà ni pé a fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ìyẹn fáwa gangan tá a login, ká máa sọ pé àwọn ẹlòmíì tí wọ́n fàsìkò lẹ̀ gẹ́gẹ́ bí tiwa náà lẹ̀, àwọn ò gbọ́ àti jẹ́ káwọn tó fẹ́ gbọ́ ọ̀ràn wá di méjì lọ́dọ̀ Ọlọ́run. Àbẹ̀ Ọlọ́run jọ̀ọ́ jàre kó ṣàforíjì fún gbogbo wa. Ó kù díẹ̀ káàtó níbi tí a dẹ̀ ti ń gbìyànjú ẹ̀sìn dé, tá a ti ń ṣàlàyé ẹ̀sìn fúnra wa tó, gbogbo àwọn nǹkan báyìí kò yẹ ká máa bá láwùjọ wa mọ́. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jẹ́ kí a lọ túnbẹ̀ ṣe. Ọlọ́run bá kó ṣe àforíjì fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ilé iṣẹ́ àwọn alájà nìkan náà ni wọ́n pé àwọn kan ti send message sí wa níjọ́ Friday nípa ọ̀rọ̀ náà pé it was really worrisome, láti ní a máa address ẹ̀ lẹ́ni. Ẹ ṣeun kí Ọlọ́run kí ó bá san kó wá ní ẹ̀san rẹ̀. Questions. Ẹ jọ̀ọ́ ṣé àwọn
our platform officials, Alaja Gania, I think you are here now. Okay, yeah, I see you. Can you give us updates on the outcome of the meeting yesterday? If it's something that needs to be worked on right away, or something that needs to go to the board of directors first, or generally if you can get updates as to the number of people from our chapter that have registered and all that, that is important for us to move forward. Alhaji Amdalat Lawal. Alhaji Okpere. Salam alaikum. Wa alaikum salam. Actually, for the number of people that register from our chapter, I believe Alaja Safrat can give us more of that number because I think she was a little bit more involved than I was. So if she's on the phone, she could provide how many people actually register from our chapter. Alaja Safrat. Assalamu alaikum. I would have to get back on that because I will need to look that up in my email. Even the number that I have might not be the most updated number. I know the Amidat Lawal family did register, and so they are not on the list that I have. But why don't I come back to you on the numbers that I have? Okay, inshallah, but we have seen improvements in the registration. Is that fair to say? Yes, I would think so. And the registration is not closed for our information. It's just that if you are registering late, you are not likely to get the souvenir. So the registration is still on. The first official batch is closed, but you can still register. It's just not guaranteed that you get the souvenir because of the time to order and mail it. So they have put in the order and that's it. So any other information regarding platform that we need to know? Alaji Akipolani, please. Alaji Akipolani. Assalamu alaikum. Wa alaikum salam. I just want to address the issue of the conversation during the khutbah. One of the things that we can do to help everybody, because the fact is nobody above this, to be candid, because of nature of Ibitawa. Boya Inulenu or office, we get disturbed, we get distracted, and sometimes by mistake, on mood. So what I want to implore the people who are in charge of that program is to find, because it's easy for us to identify any two on mood here, so that we can make it a two-way traffic by calling them to alert them right away instead of having that thing for a long period of time. Because they will be able to correct themselves right away. So I think that should be in place for us as masjid. Current to mama monitor, so that at least when that happens, it takes 1 second, to just call them, pay, can correct around so that everybody will have peace of mind. Salut and Adhkar. Part of the challenge we'll have with that when it's running Juma. Hello. When we are doing a khutbah, everybody's supposed to be seated except officials. And Friday, your phone not low, in your laptop. I think that's one of the reasons why we have not seen that kind of incident in a long while. But inshallah, like you said, we'll take note of that and default that everybody's on mute. Inshallah. Assalamu alaikum. Ibere. Assalamu alaikum. Wa alaikum salam, sir.
My question is on the platform and has to do with our representation for the Arabic recitation for the children. We registered the children now. Who are the children that are going to be representing us in the Quranic competition and other recitations? I'm not able to answer that question, but I can give us an idea. I know there was supposed to be a meeting of the teachers handling the children to decide who to represent us. And I'm not sure if that meeting took place and that they were able to submit the names on time. And if they have not, unfortunately, our children will not be able to participate this year because that registration is closed. Imam Abdul Latif, Imam Abdul Kabir, and Abdul Razzaq are those that were supposed to handle that. And I'm not sure if they did, but I will cross-check with them because I did not even know that the registration was to close yesterday. It was done in the meeting that I learned that the registration is closed. So, but I will find out from them if they submitted the names of our children and if the children are aware as well, who those of them that have been selected. All right, thank you. Yes, sir. Any other question? I need 3 minutes. Tọ́tí o bá sí ìbéèrè mọ́, ara nǹkan tá ní láti gbáradì fún náà ni our coming convention. Gbogbo wa tá bá ní suggestion, we will suggest pé ká send it ahead of the time because ṣe àrẹ pé online la máa ṣe. And we might not have the luxury of time bí tá máa wà ní inú mọ́ṣáláṣí láti ṣe. So that was lè rí àwọn concerns and questions in ahead of time. A ti lè assign àwọn tó máa address ẹ̀. If anybody wants to change anything in the constitution, we will advise that we start looking at the constitution right now and send in what you want to change so that we'll give you time to do the pros and cons, to speak for and against it, and we'll just be able to take a vote on that day, inshallah. Inshallah, by next weekend, we should have the agenda out for us to all see. We should be rounding it up by Maghrib, inshallah, according to the drafted program. Again, confirm. Assalamu alaikum. Wa alaikum salam. Ajá Mistura. Ẹ jọ̀ọ́ kí ni restriction tó wà lórí late registration? It's just paying èèyàn ní rí souvenir gbà, kò sí restriction kankan lórí ẹ̀. Okay, all right. Assalamu alaikum. Wa alaikum salam. Ọlọ́run á gbà fún. Allahumma. On the conversion, though. Yes, sir. There are some. Yes, the convention is planned to start at 12 and end at 4:30. I mean 4:10. Oh yeah, go on, sir. Okay, at the last convention, there's some suggestion made, and there was, if I remember correctly, an amendment made to the Constitution. So, are those changes going to reflect in the new in yes. our Constitution now? Yes, generally, the way it works, apart from the fact that if you have to review the Constitution, if there's any amendments, we just amend the attach. We attach the amendment to the Constitution, and it will be noted as such. It's an amendment. So it affects the day it goes into effect the day it has been ratified by the House. But we don't change everything in the Constitution. We still leave the wording as it is, but we attach the amendment to it. And that attached amendment overrules what is stated in the Constitution. So now, are we going to get the amendment then? The Secretary will be able to answer that question. Okay.
Yeah, that's going to be my question, though. Yeah, the To secretary make will the answer. be able to answer it, and if not, we will look into it and make sure we make it available before the convention, inshallah. Inshallah. Thank you. Yes, sir. Assalamu alaikum warahmatullahi wabarakatuh, Alhaji. Wa alaikum salam wa barakatuh. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ṣe tán mo ní special prayer o. Bismillah, ayé special prayer náà la dé yìí. Okay, alhamdulillahi rabbil alamin. Mo ní kí n kàn fi tọ́ gbogbo ẹbí ará mi ni o. Tuesday mo tún máa lé ní ọjọ́ kan sí nínú ilé ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó bá mi bá dé. Alhamdulillah. Mo dúpẹ́ níbi tí mo ti ń bá bọ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo jọ̀mọ́ yín, the life you guys live in my life and the life of my children. Kò síbi ṣe máa wà ń bíbá ẹ̀ tí ẹ̀ sí lọ́kàn mi, ẹ jọ̀ọ́ máa fi mí sínú àdúrà. Ọlọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run ló gbé mi débi tí mo wà yìí. Ìdààmú ayé kò ní bá mi tọ̀lọ́pẹ́ lọ́mọ mọ́. Ọlọ́run jẹ́ ń ṣe púpọ̀ láyé nínú àlàáfíà. Kí n gbọ́ ọmọjó, kí n gbọ́ ọmọjó. Kò má fojú rí kankan nínú jọ̀mọ́ yín. Má fojú rí kankan, kí má fojú sunkún nínú orí ọkọ, lórí ọmọ, lórí ìjọ̀mọ́. You are a good family to me. I cannot emphasize this more than this. Ẹ ṣé mo dúpẹ́ ẹ kú àdúrótì o. Ọjọ́ náà máa pé kan sí níjọ́ Tuesday. Bó ṣe wá jẹ́ mi náà ni mo tún ṣe. Ọmọ mi kékeré kan náà tún àjọ ń ṣọjọ́ ìbí ni Tẹ̀sílímọ̀ Adélàjà. Ọlọ́run á jẹ́ kóun náà dàgbà kó dògbò nílé ayé tiẹ̀ náà. Sásìkò bá máa tó ọkọ alálùbáríkà kọ́lọ́run bá mi yàn fún un. Káwọn òbí ẹ̀ má fojú sunkún ẹ̀, kọ́lọ́run wá ṣàánú gbogbo wa. Gbogbo àwa ọmọ November pátápátá látòrí Àmíọ̀, bàbá kí ni bàbá ń jẹ? Bàbá Dámọ̀lá, Màmá Moni, Alájà, Kudrat, Oṣòdì, all of us ṣá. Ọlọ́run kó wà pẹ̀lú wa, ìdùnnú wa kó má di ìbànújẹ́. Gbogbo tó ń lọ káàkiri àní bá wọn nípinnu ẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á wá yí ẹsẹ̀ wa jáde ní ti sàlám àtúbọ̀ wá ríra wa sí lágbára Ọlọ́run. Oore ni àánú ni mo tọrọ, ọpẹ́ ni mo dẹ̀ ń request lọ́wọ́ gbogbo jọ̀mọ́. Títí tá máa fi di Tuesday yẹn jọ fi mí sọ́kàn kẹ́kọ̀ọ́ máa ṣe alhamdulillah sílé ayé mi fún mi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run má ṣàgbọ́pẹ́ yín. Àmín. Níbi tó ti bẹ̀rẹ̀, níbi tó dé, níbi tó ń lọ. Ọlọ́run kó gbà á. Ẹ mọ̀ lóore náà lẹ ṣe ń dúpẹ́. Ọlọ́run má ara rè ọpẹ́ yín náà. Àmín ya Allah. Àlékòrè fún yín. Ọlá àti ìlú ajé ṣọ Ọlọ́run. Wala hawla wala quwwata. Níbi tí ẹ̀dá bá dẹ̀ dé lọ́jọ́ orí báyìí níbi tẹ́ dé yìí, ìtẹ́dá dẹ̀ máa ń tọrọ ní pé kọ́lọ́kùn ṣíra re, Ọlọ́run kó fún yín látúbọ̀tán re. Látẹ̀yìn bọ̀, Ọlọ́run má dànù, ìtẹ́ tí wọ́n máa ṣe lẹ́yìn ẹ̀, Ọlọ́run yóò dáa jù bẹ́ẹ̀ lọ. Ọlá àti ìlú ajé ṣọ Ọlọ́run. Wala hawla wala quwwata. Ìlà lórí ọmọ tẹ́ dúpẹ́, lórí aya, lórí ìbí tẹ́ dúpẹ́, lórí ìjọ tẹ́ dúpẹ́, Ọlọ́run kó gbọpẹ́ náà. Ọlá àti ìlú ajé ṣọ Ọlọ́run. Wala quwwata illa billah. Ìtẹ́ ìwà rọ́ ti tọrọ lórí, Ọlọ́run kó fi ṣàlékún fún yín. Ìtẹ́ ìmọ̀kóre ni tó bá kàn sọ́dọ̀ yín yóò máa já sọ pé Ọlọ́run kó fi ṣàlékún fún yín. Ọlá àti ìlú ajé ṣọ Ọlọ́run. Ìtẹ́ ìmọ̀ká burú ni tẹ́ ń sẹ́ pé Ọlọ́run mo fẹ́, Ọlọ́run bá yín fi dáadáa rọ́pò. Ìtẹ́ wá mọ̀ pa burú ni Ọlọ́run má fi ṣèbànújẹ́ fún yín. Wala quwwata illa Ọlọ́run kó fún yín lálàáfíà ara, Ọlọ́run kó fún yín lálàáfíà ara, Ọlọ́run kó fún yín lárísìkí tó pọ̀, Ọlọ́run kó fún yín lárísìkí tó pọ̀, Ọlọ́run kó fún yín ẹ̀mí. Ọlá àti ìwọ ọlọ́jọ́ ìṣẹ́ Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi azim. Ìbádà yín, ìjọsìn yín, ìmọ̀ni yín lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́ máa dàgbà, Ọlọ́run má jẹ́ oyún ọ̀rọ̀ láéláé. Ọlá àti ìwọ wala quwwata. Gbogbo bí tọ́lá ti padà tó ti dùn yín nú, Ọlọ́run máa padà fi pa yín lẹ́kún. Èyí tó pa yín lẹ́kún, Ọlọ́run padà fi pa yín lẹ́rìn. Wala quwwata. Àtẹ̀yìn àti Gàfár náà tó ń ṣe tọ́jú tiẹ̀ lọ́jọ́ èní náà, Ọlọ́run bá jẹ́kùn náà dàgbà kó jù yín lọ. Wala hawla wala quwwata. Ìyá mo nínú àwọn ti ṣe tiwọn, àwa náà tá ti ṣe tiwa. Ọlọ́run kó gbàdúrà lápapọ̀, Ọlọ́run kó gbàdúrà wa ní kankan. Ọlọ́run má fọ̀rọ̀ wá sílẹ̀ láì ṣe fún wa. Rabbana atina min ladunka rahma wa hab lana min amrina rashada. Ọlọ́run bá ti bá wa gbé bùkátà wa ti fi yẹ, Ọlọ́run abẹ́ bá gbé bùkátà wa náà débi tó dáa. Ọlá àti wọlá jẹ́ Ọlọ́run. Wala hawla wala quwwata. Àwọn tó wá ṣẹ̀ wálẹ̀ tó ń bẹ láyé, Ọlọ́run ò fún wọn ní ẹ̀mí gígùn àtàláfíà ara tó ti ṣíwọ́ṣẹ́, Ọlọ́run bá ṣe kú ní
wọn ọlọ́run bá ṣàlékún ìkẹ́ ọlọ́run bá ṣàlékún ìkẹ́ torí pé tí ò bá sáwọn kò lè sá wa torí pé àwọn wà ọ̀ṣẹ́ wà ọlọ́run jẹ́ káwa náà kárẹ́yìn fi sílẹ̀ ọlá torí ọlájẹ́ ọlá قوة إلا بربنا آتنا من لدنك رحمة وإلنا من أمرنا رشدا والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولا سوف يؤتيك ربك فترضى ألم يديك يتيما فعوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Of course. Ọlọ́run má ṣe yẹn yọ yẹn kúrò ní ọ̀rọ̀ mi lágbára Ọlọ́run. Mo ní láti sọ ni torí tá a bá sọ àdá yẹn pé à ń ṣe partial ni. Bẹ́ẹ̀ tí ẹ sọ mọ̀ pé màá ṣe ń kán náà Ọlọ́run má yọ yẹn kúrò ní ọ̀rọ̀ mi. Ẹ̀yà Solomon ti fi ti Gàfà ránṣẹ́ Gàfà ìwọ náà tọ́jú ara ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tọ́ àti wọ́n tó wá lójú dára gbẹ́kẹ̀lé wọn lọ́mọ jódò fo rádaràdá. Àní pé inú áàpù Professor yẹn náà ṣe ni. Kí lẹ́rí? Inú áàpù Professor M60RI. Mi mọ̀ bọ́. M60RI@providence@gmail. Ìyá tí a text ẹ̀ sí. Ok, mo ti gbọ́. Ndọ́gbẹ̀rọ̀ ẹ̀ lọ. Tọ́ àti wọ́n tó wá lójú dára gbẹ́kẹ̀lé wọn lọ́mọ. Àwọn Oasis International wọ́n fún àwọn ọ̀jọ̀mọ̀ wa tó bá bùkátà ẹ̀ ní $25 gift card for Turkey for Thanksgiving. Gbogbo wa náà la ní one reason or the other to be thankful to Allah. Bó ti lè jẹ́ pé ojoojúmọ́ ni Mùsùlùmí máa ń dúpẹ́. Thanksgiving ó dojúkọ wa, àwa náà dojúkọ. Ọlọ́run jẹ́ ó bá wa láyé, Ọlọ́run jẹ́ ó bá wa láyé. Ọlọ́run jẹ́ ó bá wa láyé dáadáa. Ọlọ́run jẹ́ kó bá wa láyé ọpẹ́. Kọ́pẹ́ wa lọ́jọ́ náà ká lè kójọ, ká lè tọ́ka sí pé Ọlọ́run lórí eléyìí mò ń dúpẹ́, lórí eléyìí mò ń dúpẹ́, lórí eléyìí mò ń dúpẹ́, lórí eléyìí mò ń dúpẹ́. La in shakartum la azidannakum torí pé la bá dúpẹ́ yẹn náà èyí tí ó tẹ̀lé náà ni pé Ọlọ́run ó tún fi ọ̀pọ̀ rọ́pò fún wa. Ọlọ́run má ṣe ọpẹ́ wa lọ́pẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ṣe lọ́pẹ́ ìdùnnú. Ọlọ́run lọ́pẹ́ láéláé. Assalamu alaikum. Wa alaikum salaam wa barakatuh. Mo fẹ́ kẹ́ bá mi ṣe àdúrà. Normally mi fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ màá sílẹ̀. Ọpẹ́ mi kò máa fọwọ́ àdúrà ránṣẹ́. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi. Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Assalamu alaikum alájà lè kábíyá. Ẹ kújọ́ mẹ́ta. Jọ́ pẹ̀lú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo nǹkan tí Ọlọ́run fi ta mí lọ́rẹ. Alhamdulillahi. Látòrí Sodiq Arif, Abdulaziz, Ganiyat, Tawakalit. Ọlọ́run ṣeun. Àti àwọn ẹ̀gbọ́n wọn, Safayat àti Ganiyat àtọkọ wọn. Ẹ̀mọ̀ pé egun ńlá ló máa ń kẹ́yìn gbẹ̀yìn olóríire nìyẹn lọ́tọ̀. Olóríire lọ́kọ mi. Ó wà ní ẹ̀jẹ̀ kọ́lọ́n bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́. Àmín ya Allah. Abdulaziz kọ́lọ́n bá mi fún ní àlàáfíà tó ló ṣẹ̀ṣẹ̀ ṣe surgery. Kọ́lọ́n túbọ̀ fún lálàáfíà. Àmín ya Allah. Ó wá dúpẹ́ lọ́wọ́ gbogbo abiyamọ pátápátá Ọlọ́run á túbọ̀ bá mi sọ̀rọ̀ yín dáa gbogbo nǹkan tá à ń fẹ́ Ọlọ́run tó bá ṣe fún wa. Tawakalit òun àti Ganiyat wọ́n wà ní Houston nísìn. Mo dúpẹ́ pé Ọlọ́run oore àkọ́kọ́ bẹ̀rẹ̀ oríire fún Tawakalitu ni. Alhamdulillah. Ọlọ́run ṣe oore ńlá fún ó ṣẹ̀ṣẹ̀ ralé fún ara ẹ̀ ni. Alhamdulillah. Ó wá mú àbúrò ẹ̀ sọ́dọ̀ Ganiyat lórí school ìfọmọ sọ́dọ̀. Mo tọrọ pé kí Ọlọ́run jẹ́ kí ibi yóò sọ fún gbogbo àwọn tó ń wá ó sọ wọn sí ìdùnnú àtàwọn Ọlọ́run jẹ́ kí bẹ́ẹ̀ tu òun náà. Àmín ya Allah. Kí Rhode Island fi ara tu gbogbo ẹ̀rùn kí bíbá ẹ̀ náà kó tù sí àlàáfíà. Àmín. Kó tù sí ìdùnnú owó ìdẹ̀ra. Àmín ya Allah. Ganiyatu kó ṣe àṣeyọrí. Àmín. Àti gbogbo ọmọ gbogbo wa pátápátá.
Àmín ya Allah. àwọn ẹ̀gbọ́n wọn náà níbi tán bá wà kọ́lọ́n bá mi dúró tì wọ́n káàkiri Àmín ya Allah. láti ń fẹnu gbé títí ó tó ẹ̀jẹ̀ tó bá ya oníkálukú wọn wá fún káàkiri báwa náà ṣe fún ká ìgbésẹ̀ tó gbé nìyẹn Ọlọ́run ní ń wo oníkálukú kọ́lọ́n bá mi dúró tì wọ́n Àmín ya Allah. kọ́lọ́n bá mi ṣàánú ẹ̀ Àmín. kọ́lọ́n bá mi ṣàánú gbogbo abiyamọ. Àmín ya Allah. mo fi wọ́n sí ọlọ́ Ọlọ́run torí Ọlọ́run náà ló ń wò mo tọrọ fún Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run ìpè tásìkò bá máa tó bá máa ṣe kọ́lọ́run bá mi yan èyí tó bá dá I guess wọ́n ní lọ ẹni bí àṣàdínà ní ojoojúmọ́ lẹ́nà lọ ẹ̀tí tó lọ ni I guess àsìkò náà tó díẹ̀ náà ni. Alhamdulillah Rabbil Alamin. Alhamdulillah Rabbil Alamin. Wọ́n má dá wà síkú lọ́wọ́. Àmín ya Allah. Wọ́n má dá wà sàárùn lọ́wọ́. Àmín ya Allah. Gbogbo ìgbésí ayé àwọn ọmọ wa kó má bàrá yín nínú. Àmín ya Allah. Ya Allah. Ọlọ́run bá dá mi dúró tì. Ya Allah. Ọlọ́run bá jẹ́ kí àtòhún àti àbúrò ẹ̀. Kọ́lọ́run má dá ọ̀tẹ̀ sáàrin wọn àtàwọn ẹ̀gbọ́n wọn náà. Àmín ya Allah. Àti gbogbo ọmọ gbogbo àgbáyé gbogbo wa pátápátá tá à ń ṣàbíyẹmọ. Ajé Lukman ní ó wà nílé tá a fi pàdé kọ́lọ́run bá mi dúró tì òun náà lé. Àmín ya Allah. Gbogbo nǹkan tó dẹ̀ ń wo káàkiri àgbáyé yìí Ọlọ́run má jẹ́ kó kàn wá tọmọtọmọ. Àmín. Ọlọ́run ṣàánú gbogbo wa. Àmín. Iṣẹ́ oníkálukú ọ̀nà oníkálukú wa Ọlọ́run á dúró ti gbogbo wa àtàwọn oníṣẹ́ ọwọ́ àtàwọn tó ń ṣiṣẹ́ hospital káàkiri gbogbo wa Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa níbi tá a bá wà. Ẹ ṣeun sàlámù àlékún a máa ríra láyọ̀ àtàláfíà o. Wa alaykum assalam wa rahmatullahi وسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور سميعا بصيرا ولمن وعيا سميعا بصيرا ولمن وعيا سميعا بصيرا ولمن وعيا سميعا بصيرا ولمن وعيا gbogbo ohun tí ẹ wí lọ́ba ti gbọ́ létí ìgbàròyìn làlàúra sáà tí a sáyẹ̀nsì kò má máa jẹ́ òpẹ́ Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا فانصرنا على القوم الكافرين ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا آتنا من لدنك رحمة وهب لنا من أمرنا رشدا ربنا آتنا من لدنك رحمة وهب لنا من أمرنا رشدا ربنا آتنا من لدنك رحمة وهب لنا من أمرنا رشدا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما وسبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Ọlọ́run jẹ́ kí ilé òtún rọ fún wọn gbogbo ìgbésẹ̀ wọn Ọlọ́run jẹ́ kó papọ̀ àwọn tọ́lọ́run wọ́n mọ̀ táwọn fún ilé àbílà kan nínú àwọn young adults wa náà wọ́n fi tó wa lórí pé iná òun náà ó ra lé Ọlọ́run bá a ṣe náà nílé ìdùnnú fún bá a ṣe nílé ìdẹ̀ra ọba tí wọ́n ń bá àṣírí tí ìtú àṣírí Ọlọ́run bá bo àṣírí wọn Ọlọ́run jẹ́ kí wọ́n san owó náà tán nírọ̀wọ́ rọrùn Ọlọ́run ṣe ti bọ̀ Ọlọ́run má ṣe mortgage wọn 30 years 10 years bá wa ṣe fún wọn 5 years ni bá a ṣe fún wọn Ọlọ́run jẹ́ ṣe Ọlọ́run rọ̀ wọ́n lọ́rọ̀ níbi tí wọ́n rò kàn Ọlọ́run rọ̀ níbi tí wọ́n rò kàn Ọlọ́run jẹ́ kí wọ́n mọ wọn káàrùn má ṣe wọn nulẹ̀ náà Ọlọ́run jẹ́ ṣe àlékún Ọlọ́run má fi gbà kan lọ́wọ́ wọn Ọlọ́run hawla wala quwwata Abdulaziz Ọlọ́run bá fún àlàáfíà ara gbogbo tí wọ́n ṣe fún nítọ́jú Ọlọ́run jẹ́ bá lára mu Ọlọ́run jẹ́ fún Ọlọ́run
wala quwwata illa ìṣọ́ ọlọ́run tó jẹ́ tó dájú ọlọ́run má kà kúrò lórí gbogbo wa àtàwa àtàwọn ọmọ wa àti gbogbo táwa gbogbo wa náà la bùkátà ìṣọ́ ọlọ́run bá ti ń ṣọ́ wa tí ò kúrò láàyè ẹ̀ ọba wàlá náà له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يؤتون بشيء من علمه إلا بما شاء وسع كرسي السماوات والأرض ولا يعود حفظهما وهو العلي العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. tún bẹ ṣe fún wa o tún bẹ ṣe fún wa ibi tọ́rọ̀ wa kù sí o tún bẹ ṣe fún wa ibi tọ́rọ̀ mi kù sí o tún bẹ ṣe fún mi ọlọ́run gbogbo tí ọ̀rọ̀ wa tó kù sí tó dé ọlọ́mọdé ta kú síbẹ̀ ń dáadáa tó jẹ́ pé ó ń bà á lẹ́rù oúnjẹ aláyà bá wa gbé síbi ẹ̀sọ́ ọlọ́run bá ṣe láṣetán ọlá àti bọ́lá jẹ́ ṣọlọ́run ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى آله وسلم تسليما وسبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته.